A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Ọ̀rọ̀ Sharia lílé ọ̀rọ̀ Sharia kì í ṣe gbogbo nǹkan tó wà nínú Al-Qur'ani, kì í ṣe gbogbo ẹni Sharia. Ta'udun. Inna yawman inda rabbika, ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣe déédéé nǹkan tẹ́yìn kà lẹ́gbẹ̀rún ọdún. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Wa yasta'jilunaka bil azabi wa lan yukhlifa Allahu wa'dahu. Wọ́n máa kọ́ wípé ìyà tó ń wí náà ń kọ́ kọ́lọ́ mú wá à sọ fún yín pé Ọlọ́run bí ṣe pàdéhùn. Ọlọ́run yìí ṣe pàdéhùn. Wa inna yawman 'inda rabbika ka alfi sanatin mimma ta'uddun. Ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ó rà gẹ́gẹ́ bí ẹgbẹ̀rún ọdún tẹ́yìn ń kà. Ó ń túmọ̀ sí pé ọjọ́ yudabbiru al-amra mina as-sama'i ila al-ardi thumma ya'ruju ilayhi fi yawmin kana miqdaruhu alfa sanatin mimma ta'uddun. Àyà kan tó nìyẹn. Yawmun inda Ọlọ́run bá máa ń ṣètò ẹ̀ mina as-sama'i ila látọ̀dọ̀ al-ardi ẹ̀ sọ́dọ̀ èèyàn thumma ya'ruju ilayhi yóò tún padà sọ́dọ̀ ẹ̀ fi yawmin kana miqdaruhu ní ọjọ́ kan tó yá sí pé òǹkà ọjọ́ yẹn alfa sanatin mimma ta'uddun. ẹgbẹ̀rún ọdún ni, kì í ṣe ilẹ̀ mọ́ tó rùn yọ yìí, ilẹ̀ ń ṣú tó jẹ́ lọ́dọ̀ wa akramakumullah. òun ni ó jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Allahu akbar. Ọjọ́ sí pé bá a ṣe ń fi an-nahar wal-layl ṣe tahdidu ọjọ́ bẹ́ẹ̀ kọ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ kọ́. Akramakumullah sa. Ó dá má ti dọ́dọ̀ Ọlọ́run Akramakumullah sa. lọ sórí kàwákìbù tó wà, àwọn kàwákìbù ṣàmsíyà yẹn Akramakumullah sa. ọjọ́ wọn yàtọ̀ ọ̀tọ̀. Akramakumullah sa. Ọba mú authority tí ó fi yípo oòrùn tó ń jẹ́ odidi ọjọ́ lọ́dọ̀ wa Naam. tí ó fi yípo púrúrú tí lè ó fi ṣú tí lè ó fi mọ́ ọbẹ̀, kì í ṣe iye tá ń kà yìí. Akramakumullah. Kì í ṣe wákàtí mẹ́rìnlélógún Naam. 24 hours táwọn ń kà. 24 hours tá ń kà. Naam. Èmi ò ju wákàtí méjìlá lọ, La ilaha illallah. èmi ò ju wákàtí mẹ́fà lọ. Allah. Bọ́n ṣe súnmọ́ oòrùn sí lọ́jọ́ wọn yẹn ṣe yàtọ̀ sí, Akramakumullah. bọ́n ṣe jìnnà sóòrùn sí lọ́jọ́ wọn yẹn ṣe yàtọ̀ sí. Fàkísà ládàlì Akramakumullah. Ìyẹn lórí áàtì ń bí. lórí ilẹ̀, lórí gbogbo ohun tó ń yípo lára oòrùn, àwọn kan tó ń pè ní galaxy. Akramakumullah sa. So àwọn galaxy yẹn kì í ṣe bákan náà. Ká tó wá sọ pé báwo ló ṣe fẹ́ rí lọ́dọ̀ Ọlọ́run. Allahu akbar. Náà lọ́lọ́run fi ń sọ pé ká Ka alfi. alifi sanatin mimma ta'udun, kì í ṣe alifu yẹn gangan bizat, káàfù yẹn káàfù tashbih ni, Akramakumullah. pé ká Kàkàn bú bákan. ó jọ ń tẹ́ ń kà lẹ́gbẹ̀rún ọdún lọ́dọ̀ Ọlọ́run. So kì í ṣe ẹgbẹ̀rún yẹn Kàn ṣe kó ná sọ pé rárá alfu sanati. rárá. Tọ́rọ lọ́hun mọ̀rọ̀ sọ. Ó lè sọ pé inna yawman inda rabbika alfu sanatin mimma ta'uddun. kárí Ó wá fi kà sí. Akramakumullah. bó ṣe rí nìyẹn. مصطلح اليوم في القرآن الكريم واسع الدلالة. wá sí òdìláàlà tí Kùránì bá lo yẹ́wò Akramakumullah. ìtumọ̀ ẹ̀ pọ̀, يشمل dìláàlà ẹ̀ pọ̀. يشمل أيام الدنيا والآخرة. tó bá lo yẹ́wò mú jọ mi alkiyama ló ń sọ, kò sọ̀rọ̀ ayé yìí. ويستخدم للإشارة إلى يوم القيامة. ìṣára ni ó máa wá fi hàn yín pé ọjọ́ tó ń sọ yẹn o kì í ṣọjọ́ ayé o, Allah. yawmul kìyàmà ló ń wí yẹn. Akramakumullah. So kìyàmà kálukú sì tún wá yàtọ̀. Yawmun nushur Akramakumullah. ó yàtọ̀, Akramakumullah. yawmul kìyàmà Akramakumullah. ó yàtọ̀. Yawmul kìyàmà yẹn tẹnì kọ̀ọ̀kan nìyẹn. Ládìí fi sọ pé man mata faqad qamat qiyamatuhu. Sallallahu alaihi Téèyàn bá ti kú alkìyàmà ẹ̀ ti dé. So yawmun nushuri ló wá kù. Yawmun nushuri ni yóò gba yín jọ, kálukú yóò gba kálukú jọ. Allahu akbar. Ó jí kálukú ní ajinabu zanab, lágbájá wọn lájúgbà dìde. Ó lè ti kú nínú sàárè kó wà ń bẹ láì mọye, kó ti kẹ fún, kó ti di àmọ́ kankan wà lára ẹ̀ tí ò ní kú, tí ò ní di yẹ̀pẹ̀. Akramakumullah. Òun ni ajizu zanab. Akramakumullah. Ajizu zanab yẹn ibẹ̀ ni wọ́n ti gbé dìde padà. Allahu akbar. Lágbájá ọmọ lágbájá ẹ̀yà dìde ńlẹ̀. Allahu akbar. Ni yawmun nushur. Yawmun nushur. Akramakumullah.
وذلك هو الاستخدام الأغلب ويأتي بأوصاف مثل يوم الفصل ويوم الحساب ويوم الخلود. Qur'ani lò lọ́tọ̀ọ̀tọ̀ tó jásí pé yóò yàtọ̀tọ̀ síra wọn. So ó ń pè ní yawmul khulud, ó ń pè ní yawmul fasli, ó ń pè ní yawmul hisab. ويستخدم للحاضر والوقت الراهن مثل قوله تعالى اليوم أكملت لكم دينكم. ìyẹn kì í ṣe àlùkìyámà ló sọ. wọ́n ti tu nípa àlùkìyámà ó di kò gbọ́ yé. gbígbọ́ yé yẹn ló máa fi ṣe síyák tí ó máa túmọ̀ fún ẹ. So للوقت الحاضر ó ń lò ní والوقت الراهن. tàbá ní lọ́la yìí ó ń sọ ọ̀rọ̀ ọ̀la nìyẹn. والوقت níjọ́ الراهن. mi ní Yorùbá ìwà náà ni pé ó bá dọ̀la ọ̀la yẹn kò mí ní pé tilẹ̀ bá mọ́ kò ń ṣe Tuesday. kò ń ṣe Tuesday ọ̀la ọjọ́ iwájú. ọ̀la ọjọ́ iwájú nínú èdè Yorùbá gan ni. bẹ́ẹ̀ ni. Naam. مثل قوله اليوم أكملت لكم دينكم. níjọ́ tó ń tálù Kùránì táyà yẹn sọ̀kalẹ̀ níjọ́ yẹn gangan lòún parí iṣẹ́ Allahu Akbar. kò ń ṣe kó ṣe dọ̀la. Naam. ويستخدم أيضا لأيام الدنيا والآخرة. So yóò mú à ń lò lọ́jọ́ ayé ńgbà mi à ń lò يستخدم lálùkìyámà. للإشارة إلى فترات زمنية محددة في الدنيا والآخرة وقد تختلف مدتها. كقوله تعالى يوم عند ربك 1000 سنة. So ìyẹn ẹ̀ dá dúró mbẹ̀ أكرمكم الله. béèrè mi. kí Ọlọ́run kí ó jáde pẹ́sà ọ̀rọ̀ tí yawmu yẹn ó yẹjú so tahdidu ẹ̀ ti fún wa pé an-nahar wal-layl ìyẹn dúró báwọn àmọ́ báwo la ṣe wá fẹ́ mọ̀ ìyàtọ̀ láàrin al-aam àti as-sana kí yẹn tún fi kẹta kún pé al-hawl. Sharia tó bá fẹ́ sọ̀rọ̀ Sharia hawlu ni ó lò kò ní lo am níbi Sharia má dàpọ̀ o ọ̀rọ̀ Sharia lílé ọ̀rọ̀ Sharia kì í ṣe gbogbo nǹkan tó wà nínú Al-Qur'ani kì í ṣe gbogbo ẹni Sharia. nígbà tá a wà ní tálítà tó tá a wà ń tẹ̀wòjì wọ́n ń kọ́ wa ní kìnnìkan gbogbo tafsiri tá a fẹ́ kọ́ ayatul ahkam òun ni wọ́n kọ́ wa ní tafsiri gbogbo Kùránì kọ́ láka o bọ̀tí ó mọ èwo ló sọ̀rọ̀ ọ̀run èwo ló sọ̀rọ̀ kíbla èwo ló sọ̀rọ̀ udu èwo ló sọ̀rọ̀ gbogbo àwọn ahkam yẹn a kọ́ gbogbo tó lẹ́pọ̀ mọ́ ìrun tó lẹ́pọ̀ mọ́ ahkam hukumu so on lamaka ìdájọ́ ẹ̀sìn so a wá gbé láti bí pé sayakulu sufahau minan nas ma wallahum an qiblatihim allati kanu alayha. Aha. So irun ó sì ṣàlàyé àwọn ahkam fún wa lórí ẹ̀ ibi tó bá dé tó mọ kíbla lillahi al-mashriq wal-maghrib ọlọ́run ló ní ibùyọ ibùwọ̀ wàá kà papọ̀ bó ṣe ń ka yẹn tó ń ka àyà ni wàá ti ka àwọn àkáàmù tó jọ mọ́ bẹ́ẹ̀ ni. يهدي من يشاء إلى صراط مستقيم. owó ló mú àyà so àyà yẹn ó rẹ̀ filẹ̀ ìyẹn bẹ́ẹ̀ ẹ bá tún wá lọ nu hadith wọn ní kó gbogbo hadith fún ẹ kó má kà á Sheikh Adam ti yọ ìkan wọ́n ń pè ní zubdatul muwatta torí kò sí Imam Malik òun ló mú àtọ̀ yẹn ṣáájú gbogbo hadith toro bá wọn Imam Muwatta Imam Malik ó bá àwọn sọ̀hábẹ́ mi ó bá wọn ó sì bá wọn àmàlù alil Medina òun ni Muwatta fi kó Muwatta ẹ̀jọ Imam Malik fi kó Muwatta jọ torí pé ó bá àwọn ará Medina bí wọ́n ṣe ń ṣe bá Nábì ṣe ń ṣe rí bá Nábì ṣe ń ṣe rí bá Nábì ṣe ń ṣe rí ló fi kó Muwatta jọ Muwatta ń jẹ́ hadith ó ń jẹ́ kitabul fiqh méjèèjì papọ̀ ni Muwatta ń jẹ́ kò sí tírà tó gbájú Muwatta kódà ń bá gbàgbé orin kan àbí kó sá mi mi fẹ́ kó dà mí láàmú
ẹni tí ò bá sí tíra mọ́ àtọ́ Málíkì لم يكن كتب المعطى ببيته ó bá ní tíra mọ́ àtọ́ kò ní ilé. فذاك من التوفيق بيت مخيب ilé tó pa sófò nìyẹn. فدع للمعطى كل علم تريده gbogbo ọmọ tó bá fẹ́ wá síbi mọ́ àtọ́. فإن المعطى شمس والعلم كوكب tọrọ òun ní mọ́lẹ̀ òun lo oòrùn tí ó tanná sí gbogbo yòókù káwọ́kàbù ni wọ́n planets ni wọ́n gbogbo ọmọ tó kù. so ìyẹn tíra mọ́ àtọ́ Málíkì iwájú ló wà. so gbogbo àwa tá a bá jẹ́ Màlíkíyà tá a lórí mọ́sáàbí Málíkì Imam Málíkì so a wà ń bẹ̀ pẹ̀lú wípé Imam Málíkì la gbọ́dọ̀ gbà radiyallahu ta'ala anhu ní ìmáàmù wa láti bí títí dé Maghrib dé Morocco mọ́ àtọ́ ni wọ́n mọ̀ o láti bí dé Morocco gbogbo garbo Afrika yìí mọ́sáàbí Málíkì la wà. so ní Masari fún àwọn ẹ̀kọ́ tí wọ́n bá ń kọ́ pẹ̀lú Azhari tó wà ń bẹ̀. Azhari dawla Fatimiyya ló dálẹ̀ ni wọ́n ṣe ń pè ní Azhar. Fatimatu Zahra akọ ẹ̀ ní Azhar. so Jami'ul Azhar òun Jami'ul Azhar yẹn pẹ̀lú bí Azhari tó gba pé gbogbo àáfàá Egypt wọ́n gbà pé Azhari ló lè lọ fọ́rọ̀ mímọ́ tó jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. now Azhari wà wọ́n ti tì fún ọgọ́rùn-ún ọdún rí tí wọ́n kéwù kankan bẹ̀ mọ́. kí Salahuddin al-Ayyubi kó tó wá dá padà ìdápadà tó dá padà yẹn fíkíwù ṣíà mọ́dàbí ṣíà ni wọ́n lò ń bẹ̀ nígbà tí wọ́n dá kalẹ̀. àmọ́ nígbà tí Salahuddin Ayyubi tó dá padà ló wá ṣe islahu manhaj Azhari pé Málíkì ẹ máa kọ́ Málíkì ẹ máa kọ́ Shafi ẹ máa kọ́ Hanafi ẹ máa kọ́ Hanbali. so gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yẹn ni wọ́n kọ́ wọ́n bá kọ́ bẹ́ẹ̀ kálukú wọ́n jáde ńbẹ̀ wọ́n ṣí Azhari padà so ló fi di pé Azhari wà bó ṣe wà lè ní kìí ṣe tàṣáyò mọ́ àmọ́ a lè rí wọ́n sì lòdì sí ṣíà wọ́n bá pé mùsùlùmí ni wọ́n báwa náà ṣe jẹ́ mùsùlùmí so bó ṣe rí nìyẹn. If this message brought you value, help us reach more people. Subscribe, say message to communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.